Epísẹ́lì kejì ti Pọ́ọ̀lù àpọ́sítélì sí Tìmótíù, orí kìíní. Pọ́ọ̀lù àpọ́sítélì Kristi Jésù nípa ìfẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí ìlérí ìyè tí ń bẹ nínú Kristi Jésù. Sí Tìmótíù ọmọ mi olùfẹ́ ọ̀wọ́n, oore ọ̀fẹ́, àánú àti àlàáfíà láti ọ̀dọ̀ Ọlọ́run Baba wa àti Kristi Jésù Olúwa wa. Ìdúpẹ́ àti ọ̀rọ̀ ìwúrí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí èmi sìn láti ọ̀dọ̀ àwọn bàbá mi wá nínú ẹ̀rí ọkàn funfun, pé láìsí mi lèmi ń ṣe ìrántí rẹ nínú àdúrà mi. Tọ̀sán-tòru lèmi ń jáyà àti rí ọ, tí mo sì rántí omijé rẹ, kí a lè fi ayọ̀ kún mi lé ọkàn. Nígbà tí mo bá rántí ìgbàgbọ́ àìlẹ́tàn tí ń bẹ nínú rẹ, èyí tí ó kọ́ wà nínú Lóídè ìyá ńlá rẹ, àti nínú Yúníkè ìyá rẹ, mo sì gbàgbọ́ pé ó ń bẹ nínú rẹ pẹ̀lú. Nítorí ìdí èyí ni mo ṣe rán ọ létí pé kí ìwọ kí ó máa ru ẹ̀bùn Ọlọ́run sókè, èyí tí ń bẹ nínú rẹ, nípa gbígbé ọwọ́ mi lé ọ. Ní ọ̀pọ̀ Ọlọ́run kò fún wa ní ẹ̀mí ìbẹ̀rù, bí kò ṣe ti agbára àti ti ìfẹ́ àti ti ọkàn tí ó yè kooro. Nítorí náà, má ṣe tijú ẹ̀rí Olúwa wa tàbí ẹ̀mí òǹdè rẹ, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣe alábàápín nínú ìpọ́njú ìrere, gẹ́gẹ́ bí agbára Ọlọ́run, ẹni tí ó gbà wá là, tí ó sì fi ìpè mímọ́ pè wá. Kì í ṣe gẹ́gẹ́ bí ìṣe wa, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìpinnu àti oore ọ̀fẹ́ tirẹ̀, tí a fi fún wa nínú Kristi Jésù láti ayérayé, ṣùgbọ́n tí a fi hàn nísinsìnyí nípa ìfarahàn Jésù Kristi olùgbàlà wa, ẹni tí ó pa ikú rẹ́, tí ó sì mú ìyè àti àìdíbàjẹ́ wá sí ìmọ́lẹ̀ nípasẹ̀ ìhìn rere, fún èyí tí a yàn mí ṣe oníwàásù àti àpọ́stélì àti olùkọ́. Nítorí ìdí èyí tí èmi ṣe ń jìyà wọ̀nyí pẹ̀lú. Ṣùgbọ́n ojú kò tì mí, nítorí èmi mọ ẹni tí èmi gbàgbọ́, ó sì dá mi lójú pé òun lè pa ohun tí mo fi lé e lọ́wọ́ mọ́ títí di ọjọ́ òní. Di àpẹẹrẹ àwọn ọ̀rọ̀ tí ó yè kooro tí ìwọ ti gbọ́ lọ́dọ̀ mi mú, nínú ìgbàgbọ́ àti ìfẹ́ tí ń bẹ nínú Kristi Jésù. Ohun rere nì tí a ti fi lé ọ lọ́wọ́, pa á mọ́ nípa ẹ̀mí mímọ́ tí ń gbé inú wa. Èyí ni ìwọ mọ̀, pé gbogbo àwọn tí ó wà ní Éṣíà yípadà kúrò lẹ́yìn mi. Nínú àwọn tí Fígélù àti Ómégénè gbé wà, kí Olúwa kí ó fi àánú fún Onesífórù, nítorí tí máa tù mí lára nígbà púpọ̀, ẹwà mi kò sì tì í lójú. Ṣùgbọ́n nígbà tí ó wà ní Róòmù, ó fi ẹ̀ṣọ́ wá mi, ó sì rí mi. Kí Olúwa kó fi fún un, kí ó lè rí àánú lọ́dọ̀ Olúwa lé ọjọ́ òní. Ìwọ tìkára rẹ sáà mọ̀ dájúdájú iye ohun tí ó ṣe fún mi ní Éfésù. Tìmótíù kejì, orí kejì, ọmọ ogun rere ti Kristi Jésù. Nítorí náà, ìwọ ọmọ mi, jẹ́ alágbára nínú oore ọ̀fẹ́ tí ń bẹ nínú Kristi Jésù, àti ohun ọ̀nì tí ìwọ ti gbọ́ lọ́dọ̀ mi láti ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́rìí. Àwọn náà ní kí ìwọ kí ó fi lé àwọn olóòótọ́ èèyàn lọ́wọ́, àwọn tí ó lè máa kọ́ àwọn ẹlòmíràn pẹ̀lú, ṣe alábàápín pẹ̀lú mi nínú ìpọ́njú. Bí ọmọ ogun rere Jésù Kristi, kò sí ẹni tí ń jagun tí ń fi ohun ayé yìí dí ara rẹ̀ lọ́wọ́, kí ó lè mú inú ẹni tí ó yàn lé ọmọ ogun dùn. Bí ẹnikẹ́ni bá sì ń jà, a kì í dé ilé adé, bí kò ṣe pé ó bá jà láì ṣe èrú. Àgbẹ̀ tí ó ń ṣe làálàá ní láti kọ́ mu nínú èso wáìnì gba ohun tí èmi ń sọ̀rọ̀, nítorí Olúwa yóò fún ọ ní òye nínú ohun gbogbo. Rántí Jésù Kristi tí ó jíǹde kúrò nínú òkú láti irú ọmọ Dáfídì, gẹ́gẹ́ bí ìṣeré mi, nínú èyí tí èmi ti ń rí ìpọ́njú títí dé inú ìdè bí arúfin, ṣùgbọ́n a kò di ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà, mo ń farada ohun gbogbo nítorí ti àwọn àyànfẹ́, kí àwọn náà lè ní ìgbàlà tí ń bẹ nínú Kristi Jésù pẹ̀lú ògo àìnípẹ̀kun. Òtítọ́ lé ọ̀rọ̀ náà, nítorí pé bí àwa bá kú, àwa sì bá ààyè. Bí àwa bá faradà, àwa sì bá jọba. Bí àwa bá sẹ́, òun náà yóò sì sẹ́ wa. Bí àwa kò bá gbàgbọ́, òun dúró lé olóòótọ́, nítorí òun kò lè sẹ́ ara rẹ̀. Nǹkan wọ̀nyí ni ká máa rán wa létí, máa kìlọ̀ fún wọn níwájú Olúwa pé kí wọn kó má ṣe jìjà ọ̀rọ̀ tí kò lérè fún ìparun àwọn tí ó ń gbọ́. Ṣáàpọn láti fi ara rẹ̀ hàn níwájú Ọlọ́run lẹ́yìn tí ó yege, aṣiṣẹ́ tí kò ní láti tijú, tí ó ń pín ọ̀rọ̀ òtítọ́ bí ó ti yẹ, kí a kúrò nínú ọ̀rọ̀ asán, nítorí tí wọ́n máa lọ síwájú nínú àìwà bí Ọlọ́run. Ọ̀rọ̀ wọn yóò sì máa jẹ́ bí egbò kíkẹ̀ nínú àwọn ẹni tí Himeneu àti Filetu wà, àwọn ẹni tó ti ṣìnà ní ti òtítọ́, tí wọ́n wí pé àjíǹde ti kọjá ná, tí wọ́n sì ń bi ìgbàgbọ́ àwọn mìíràn ṣubú. Ṣùgbọ́n ìpìlẹ̀ Ọlọ́run tí ó dájú dúró ṣinṣin,
Ó ní èdìdí yìí wípé Olúwa mọ àwọn tí ń ṣe tirẹ̀, àti pẹ̀lú kí olúkúlùkù ẹ tí ń porúkọ Olúwa kí ó kúrò nínú àìṣòdodo, ṣùgbọ́n nínú ilé ńlá kì í ṣe kìkì ohun èlò wúrà àti ti fàdákà nìkan ní bẹ níbẹ̀, ṣùgbọ́n ti igi àti ti amọ̀ pẹ̀lú, àti òmíràn sí ọlá àti òmíràn sí àìlọ́lá. Bí ẹnikẹ́ni bá wẹ ara rẹ̀ mọ́ kúrò nínú wọ̀nyí, òun jẹ́ ohun èlò sí ọlá tí a yà sí ọ̀tọ̀, tí ó yẹ fún ìlò baálé, tí a sì ti pèsè sílẹ̀ sí iṣẹ́ rere gbogbo. Máa sá fún ìfẹ́kùfẹ́ ìwé, sì máa lépa òdodo, ìgbàgbọ́, ìfẹ́, àlàáfíà, pẹ̀lú àwọn tí ń ké pe Olúwa láti inú ọkàn funfun wá. Ṣùgbọ́n ìbéèrè wèrè àti aláìní ẹ̀kọ́ nínú ni kí o kọ̀, bí ó ti mọ̀ pé wọn a máa dá ìjà sílẹ̀. Ìránṣẹ́ Olúwa kò sì gbọ́dọ̀ jà, bí kò ṣe kí ó jẹ́ ẹni pẹ̀lẹ́ sí èèyàn gbogbo, ẹni tí ó lè kọ́ni, onísùúrù, ẹni tí yóò máa kọ́ àwọn aṣòdì pẹ̀lú ìwà tútù, bóyá Ọlọ́run lè fún wọn ní ìrònúpìwàdà sí ìmọ̀ òtítọ́. Wọ́n sì lè sọjí kúrò nínú ìdẹ̀kùn èṣù, àwọn tí a ti dì ní ìgbèkùn láti ọwọ́ rẹ̀ wá sí ìfẹ́ rẹ̀. Tímótì kejì, orí 3. Ìwà tí àwọn èèyàn yóò máa hù ní ọjọ́ ìkẹyìn. Ṣùgbọ́n èyí ni kí o mọ̀, pé níkẹyìn ọjọ́ ìgbà ibi yóò dé, nítorí àwọn èèyàn yóò jẹ́ olùfẹ́ ti ara wọn, olùfẹ́ owó, afúnnu, agbéraga, asọ̀rọ̀ búburú, aṣàìgbọràn sí òbí, aláìlọ́pẹ́, aláìmọ́, aláìnífẹ̀ẹ́, aláìlẹ́dáríjini, abanijẹ́, aláìlẹ́kóra wọn níjàánu, òǹrorò, aláìnífẹ̀ẹ́ ohun rere, oníkúpani, alágídí, ọlọ́kàn gíga, olùfẹ́ fàájì ju olùfẹ́ Ọlọ́run lọ. Àwọn tí wọ́n ní àfarawé ìwà bí Ọlọ́run, ṣùgbọ́n tí wọ́n ń sé agbára rẹ̀. Yẹra kúrò lọ́dọ̀ àwọn wọ̀nyí pẹ̀lú, nítorí nínú irú èyí lé àwọn tí ń rákò wọ inú ilé, tí wọ́n sì ń di àwọn obìnrin aláìlọ́gbọ́n tí a dí ẹ̀ṣẹ̀ rù ní ìgbèkùn, tí a sì ń fi onírúurú ìfẹ́kùfẹ́ fà kiri. Wọ́n fi ìgbà gbogbo kẹ́kọ̀ọ́, wọn kò sì lè dé ojú ìmọ̀ òtítọ́. Ǹjẹ́ gẹ́gẹ́ bí Jánésì àti Jáńbérì ti kọ ojú ìjà sí Mósè, bẹ́ẹ̀ lé àwọn wọ̀nyí kọ ojú ìjà sí òtítọ́. Àwọn èèyàn tí inú wọn díbàjẹ́, àwọn ẹni ìtanù ní ti ọ̀ràn ìgbàgbọ́, ṣùgbọ́n wọn kì yóò lọ síwájú jù bẹ́ẹ̀ lọ, nítorí wèrè wọn yóò farahàn fún gbogbo èèyàn, gẹ́gẹ́ bí tí wọ́n ti yọrí sí. A tún kìlọ̀ fún Tímótì. Ṣùgbọ́n ìwọ ti mọ ẹ̀kọ́ mi, gbésí ayé mi, ìpinnu, ìgbàgbọ́, ìpamọ́ra, ìfẹ́ni, sùúrù, inúnibíni, ìyà, àwọn ohun tí ó dé bá mi ní Áńtíọ́kù, ní Kóníónì àti ní Lístrà, àwọn inúnibíni tí mo faradà. Olúwa sì gbà mí kúrò nínú gbogbo wọn. Nítòótọ́, gbogbo àwọn tó fẹ́ máa gbé ìgbé ìwà bí Ọlọ́run nínú Kristi Jésù yóò faradà inúnibíni, ṣùgbọ́n àwọn èèyàn búburú àti àwọn ẹlẹ́tàn yóò máa gbilẹ̀ síwájú sí i. Wọ́n ó máa tanni jẹ, a ó sì máa tàn wọ́n jẹ. Ṣùgbọ́n ìwọ dúró nínú nǹkan wọ̀n-ọn-nì tí ìwọ ti kọ́, tí a ti jẹ́ kí ojú rẹ̀ dá ṣáṣá sí, kí ìwọ kó sì mọ ọ̀dọ̀ ni tí ìwọ gbé kọ́ wọn, àti pé láti ìgbà ọmọdé ni ìwọ ti ní ìmọ̀ ìwé mímọ́ tí ó lè sọ ọ́ di ọlọ́gbọ́n sí ìgbàlà nípasẹ̀ ìgbàgbọ́ nínú Kristi Jésù. Gbogbo ìwé mímọ́ ni ó ní ìmísí Ọlọ́run, tí ó sì ní èrè fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìtọ́ni, fún ìkọ́ni tí ó wà nínú òdodo, kí èèyàn Ọlọ́run kí ó lè pé, tí a ti múra sílẹ̀ pátápátá fún iṣẹ́ rere gbogbo. Tímótì kejì, orí 4. Nítorí náà mo pàṣẹ fún ọ níwájú Ọlọ́run àti Kristi Jésù, ẹni tí ó ṣe ìdájọ́ alààyè àti òkú, àti nítorí ìfarahàn rẹ̀ àti ìjọba rẹ̀. Wàásù ọ̀rọ̀ náà, ṣe ìsinmi ní àkókò tí ó wọ̀ àti àkókò tí kò wọ̀, bániwí, ṣe ìtọ́ni, gbani níyànjú pẹ̀lú ìpamọ́ra àti ẹ̀kọ́ gbogbo. Nítorí ìgbà yóò dé tí wọn kì yóò lè gba ẹ̀kọ́ tí ó yè kooro, ṣùgbọ́n bí wọ́n ti jẹ́ ẹni tí etí ń rin, wọn ó lọ kó olùkọ́ jọ fún ara wọn nínú ìfẹ́kùfẹ́ ara wọn. Wọn ó sì yí etí wọn padà kúrò nínú òtítọ́, wọn ó sì yí padà sí ìtàn asán. Ṣùgbọ́n máa ṣe pẹ̀lẹ́ nínú ohun gbogbo, máa farada ìpọ́njú, ṣe iṣẹ́ evangelist, ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ láṣepé. Nítorí à ń fi mí rúbọ nísinsìnyí, àti lọ̀ mí súnmọ́ etílé. Èmi ti já ìjà rere, èmi ti parí eré ìje mi,
èmi ti pa ìgbàgbọ́ mọ́. Láti ìsinsìnyí lọ, a fi adódodo lélẹ̀ fún mi, tí Olúwa, onídàájọ́ òdodo, yóò fi fún mi lé ọjọ́ náà. Kì í sì ṣe kìkì èmi nìkan, ṣùgbọ́n pẹ̀lú fún gbogbo àwọn tí ó ti fẹ́ ìfarahàn rẹ̀. Ọ̀rọ̀ ìparí. Sa ipá rẹ láti tètè tọ̀ mí wá, nítorí Dẹ́mà ti kọ̀ mí sílẹ̀, nítorí ó ń fẹ́ ayé ìsinsìnyí. Ó sì lọ sí Tẹsalóníkà, Kreskeni sí Galatia, Títù sí Damatia. Lúùkù nìkan ló wà pẹ̀lú mi. Mú Máàkù wá pẹ̀lú rẹ, nítorí ó wúlò fún mi fún iṣẹ́ ìránṣẹ́. Mo rán Tíkíkù níṣẹ́ lọ sí Éfésù. Aṣọ òtútù tí mo fi sílẹ̀ ní Troa lọ́dọ̀ Kápù, nígbà tí ìwọ bá ń bọ̀, mú un wá. Àti ìwé wọn nì, pẹ̀lúpẹ̀lú ìwé awọ wọn nì. Alẹ́sándérù alágbẹ̀dẹ bàbà ṣe mí ní ibi púpọ̀. Olúwa yóò san fún un gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Lọ́dọ̀ ẹni tí kí ìwọ kí ó máa ṣọ́ra pẹ̀lú, nítorí tí ó kọ ojú ìjà sí ìwàásù wa púpọ̀. Lé àtètèkọ́já ẹjọ́ mi, kò sẹ́ni tí ó bá mi gba ẹjọ́ rò, ṣùgbọ́n gbogbo èèyàn lé ó kọ̀ mí sílẹ̀. Àdúrà mi ni kí a má ṣe kà á sí wọn lé ọrùn, ṣùgbọ́n Olúwa gba ẹjọ́ mi rò, ó sì fún mi lágbára pé nípasẹ̀ mi kí a lè wàásù náà ní àwàjálẹ̀, àti pé kí gbogbo àwọn kèfèrí kí ó lè gbọ́. A sì gbà mí kúrò lé ẹnu kìnìún nì. Olúwa yọ mí kúrò nínú iṣẹ́ búburú gbogbo, yóò sì gbé mi dé inú ìjọba rẹ̀ ọ̀run, ẹni tí ògo wà fún láé àti láéláé. Àmín. Ìdágbére. Kí Priskílà àti Àkúílà àti ilé Oníséfórù, Ẹ̀rásù wà ní Kọ́ríńtì, ṣùgbọ́n mo fi Trófímù sílẹ̀ ní Mílétù nínú àìsàn. Sa ipá rẹ láti tètè wá ṣáájú ìgbà òtútù. Bíbùlù kí ọ, àti Púdénì, àti Nínù, àti Klọ́díà, àti gbogbo àwọn arákùnrin. Kí Olúwa kí ó wà pẹ̀lú ẹ̀mí rẹ, kí oore-ọ̀fẹ́ kí ó wà pẹ̀lú yín. Àmín.